Nínú ọ̀rọ̀ tó ń jà ròyìn lọ́wọ́ òun ni Adeoye Motunrayo ló jáde tọ́ ìyẹn Strong and Beauty tó pe àkíyèsí Funke Akindele sí àwọn ìwà tóun fúnra rẹ̀ ń wù tó jẹ́ wípé ó ṣeé ṣe kó má mọ̀ wípé irúfẹ́ àwọn ìwà báyìí kò bá ojú mu láwùjọ o. Ó wá ní wípé òun ò sí nínú àwọn tó jẹ́ wípé wọ́n ò mọ abá àfẹ́yìn tí wọ́n lè bá a sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ òun wípé òun ó pe gbogbo àkíyèsí tóun bá lérò wípé òun lè pe àkíyèsí ẹ̀ sí tí ó bá ṣe tí ò dání. Ó ní wípé kò sí ẹnikẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ èèyàn dénú tí ó máa fi òtítọ́ pamọ́ tàbí tí ó máa fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. Ó ní lóòótọ́ gbogbo ayé ló nífẹ̀ẹ́ ohun tí Funke Akindele ń ṣe, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí òǹkọ̀wé, òṣèré àti olùdarí eré. Ó wá ní pé ṣùgbọ́n ó ní nǹkan kan tí ó wà nínú ìhùwàsí àti ìṣesí Funke Akindele tí ó gbogbo àwọn alágbèdọ̀ pa ẹnu pọ̀ kí a bá a sọ wípé ohun tó ń ṣe ò dáa. Ó ní ọ̀pọ̀ ìgbà èèyàn máa ń ṣe nǹkan gbà míì tí èèyàn kì í mọ̀ wípé ohun tó ń ṣe ò dáa àfi tí wọ́n bá tó pè é sákìyèsí. Ó ní òwe yìí tí àwọn àgbà máa ń pa wípé ẹni burú mọ̀ ṣùgbọ́n ẹni máa sọ fún ẹ ló ń wá. Ó ní kì í ṣe gbogbo ìgbà ni òwe yìí máa ń ṣiṣẹ́ fún àwọn èèyàn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wọn kì í mọ̀ wípé nǹkan àwọn ṣe ò dáa. Ó wá ní kóun dáa padà sí ọjọ́ kẹfà nínú oṣù kẹrin ọdún 2024 nígbà tí ìkànnú àwọn òṣèré Jùmọ̀kẹ́ Adéròmú tó dágbére fáyé tó gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra. Ó lóun rántí dáadáa wípé àbúrò olóògbé ọ̀hún ó bẹ̀rẹ̀ sí ní wọ́ Funke Akindele káàkiri orí ẹ̀rọ ayélujára ní ọdún náà lọ́hùn wípé òun náà ló fà á tí ẹ̀gbọ́n òun fi gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra. Ó wá ní òun wà nínú ìkànnú àwọn tí wọ́n dúró tán fún Funke Akindele ní ọdún náà lọ́hùn wípé irọ́ kò sí ní tó jọ pé àmúwá Ọlọ́run òun ni ikú arábìnrin ọ̀hún. Ó wá ní wípé ṣùgbọ́n eléyìí à ń pè lówe ó mà ti ń ṣe bẹ́ẹ̀ ó ti ń fẹ́ wà ní ọwọ́ àárọ̀ nínú òun. Ó ní òun rántí dáadáa nígbà míì tí ó jẹ́ wípé àwọn èèyàn máa ń fi gbogbo ìgbà fa Funke Akindele lórí ọ̀rọ̀ ẹnìkan tí wọ́n pè ní Tóbi Mákindé tó ti fìgbà kan jẹ́ ọmọlẹ́yìn Funke Akindele o. Wọ́n ní kó sọ débẹ̀ tó bẹ̀ jẹ́ wípé Tóbi Mákindé ló yà sí Funke Akindele ní gbogbo ọ̀nà ṣùgbọ́n ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé Funke Akindele ó bojú Tóbi jẹ́ ní àsìkò tó ṣe ìgbéyàwó tó jẹ́ pé wọ́n ní ó lọ rèé fi kà mọ́ ó fi rọ́pò Tóbi Mákindé o. Wọ́n ní pé ṣé kò mọ̀ pé ó fẹ́ àwọn nǹkan báyìí ó lè gba ẹ̀mí lẹ́nu ẹni tó ní àròkàn báyìí òun náà òun ló ń fa ẹkún àsàn ọ̀dákẹ́ o. Ó ní kò sí nǹkan tí ìwà òkè arákùnrin ọ̀hún ṣe fún Funke Akindele ó ló yẹ kí Funke Akindele fọwọ́ wọ́nù nítorí wípé gbogbo wa náà lámọ̀ èèyàn tó lè nífẹ̀ẹ́ rẹ̀ tẹ̀mí tara kó tó wá di wípé yóò máa ṣe gbogbo ní ìbámu tí kò ní sí àṣìṣe kankan. Ó ní pé irú nǹkan báyìí ò fẹ́ wọ́pọ̀ tó ní pé Ọlọ́run gan tó dá wa mọ̀ wípé kò sí bí a ò ṣe ní máa ṣe àṣìṣe. Ó wá ní wípé àṣìṣe kékeré yìí òun náà ló yẹ kí Funke Akindele ra àforíjì jẹ́jẹ́ kí wọ́n sì tẹ̀síwájú láti jọ máa ṣiṣẹ́ papọ̀ ṣùgbọ́n wọ́n láti sọ eléyìí wípé kí Funke Akindele kó lọ rèé ṣiṣẹ́ lórí ara rẹ̀ pàápàá lórí ìhùwàsí ẹ̀ sí àwọn ènìyàn. Ó ní wípé lóòótọ́ ilé ayé ti le kókó mọ́ gbogbo ènìyàn tẹ́lẹ̀ náà kò wá tún ní jẹ́ tó lójú nu tí àbá tún máa dàárò fúnra wa. Ó ní yẹ kí Funke Akindele dàárò. Ó ní pé lóòótọ́ àwọn Gen Z lè máa àìpẹ́ wípé òun tó ṣe da ọ́rọ́ àfọ̀ ọ̀rọ̀ àzógbò kan zógbò ṣùgbọ́n òun fẹ́ gbọ́dọ̀ wípé ó ní àwọn kan lé pé wọ́n sì mú ọmú lọ́wọ́ tí wọ́n sì dùbá ìtàn yìí irúfẹ́ ìtàn báyìí àlebà olùbá orúkọ ẹni jẹ́ wípé òun bẹ́ẹ̀ òun rọ̀ wípé kó dákun dábọ̀ kí lọ yí wà padà torí pé ayé ò lọ bí ọ̀pá àbọ̀. Ó ní gbogbo lè máa dùn fún kó máa dún fún báyìí ṣùgbọ́n kó lọ rè rántí wípé ọba mẹ́wàá kò lè lo ìgbà mẹ́wàá gbò. Wọ́n wá ní kí Funke Akindele kí ó ṣe kíákíá gírígírí kí ó gbé sinimá mi jáde tí àwọn tó máa fi ṣe Dirty December wípé òun ní inú ibi kọ̀ọ̀kan sí Funke Akindele òun kò ní ọba sòtọ́ ọ̀rọ̀ ni. Ó ní kó gbé jáde jàre pé ká tó di kíni ká tó ganu sí káwò kí gbogbo wa náà bá tún lè ṣe kíni ká tó tẹ̀síwájú pẹ̀lú Funke Akindele bó ṣe gbé jáde lọ́lọ́kan òjò. Ó yẹ ká wọn comment section ká máa mọ wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹnìkan rèé tí ó jẹ́ Dela Ajuzie ó ní wípé lóòótọ́ ní ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ pé n tó bá ojú mu gbà òun ni tó sọ yẹn wípé nǹkan tí Funke Akindele ṣe ó ní ó kù díẹ̀ káàtó wípé ẹ̀lú àbí háì lásán kì í ṣe tó lè pààyàn gbogbo kọ́kọ́ ní gràgrà gbogbo ẹni tí ó bá mọ bí wọ́n ṣe ń lòdì kó lọ yẹ tẹ̀sí lẹ́kùn máa yọrí ṣùgbọ́n tó ń mọ̀ ní wípé bó pẹ́ bóyá ilá yóò sọ bí tí a fi gọ̀ǹgọ̀ òun sí. Bákan náà nìkan ní lóòótọ́ di àwọn Gen Z wọ́n lè máa sọ wípé nǹkan tí Funke Akindele ṣe dáa ṣùgbọ́n tí a ò bá ní tanra wa kákólà kúrò lẹ́kọ̀ọ́ ohun tí Funke Akindele ṣe ó ní kò bá ojú mu tó bẹ́ẹ̀ ni kò bá làákàyè ṣọ̀rẹ́. Ẹnìkan náà rèé tí òun náà tún bu ẹnu àtẹ́lu tí arábìnrin yìí sọ o kí ló ní pé àwọn màwá ga o kí ló dé tí arábìnrin yìí ò wá ṣọ́gbà ẹ̀ tó yẹ wípé ìgbà onígbà ló ń ṣọ́ ó ní ṣe ẹni tí Funke Akindele ṣe yìí pé freedom àti maturity ni wọ́n ń pè ẹnìkan rèé tí ó ní wípé lóòótọ́ tí a wá ní ká wò síwájú ká rò sẹ́yìn wọn ti Funke Akindele ṣe òdà tó bẹ́ẹ̀ ló ṣe nígbà tó yọ bíbí tí ó fi agídí yọ kúrò nínú Jennifer's Diary nílẹ̀ mọ́ ẹlòmíì tí ó fi rọ́pò rẹ̀. Ẹnìkan tó wá ní jẹ́ kí a máa fi ẹnu máa ṣáátá ìnà káyé máa pọ̀ tí lè kírun nítorí wípé ìgbà tí òun àti Tìmíní náà tí wọ́n jọ party ways kì í ṣe gbogbo ya Tìmíní ṣẹ́ àdúgbò ya jẹ Tìmíní ní nǹkan kan gbogbo ẹ̀kọ́ ṣàlọ́ bó ṣe yẹ kí ó lọ ni. Ẹnìkan náà tún ní tó bá di ìgbà títí ẹ tó bá rí tó fẹ́ pọ́nrọ́ àbí ọ̀nà ìgbàjẹ́ ìgbàmú ẹ lára fàánù ẹni bẹ́ẹ̀ mọ́ra. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan ní wípé kò sí nǹkan tí ìbáwò
tí àwọn ará bí lè ṣe fún Funke Akindele ó yẹ kó foríjì wọn kí ó sì fọwọ́ wọ́nú kí ohun gbogbo kó bàa lè máa lọ ní mẹ̀lọmẹ̀lọ ni pé lóòótọ́ olùgbà lè máa dún fún ọ lónìí ọ̀la àmọ̀tẹ́ni tí yóò kàn ó wípé ohun tó make sense ni pé kí gbogbo wa ká máa dáríjì wa ká sì máa kólà kúrò lẹ́kọ̀ọ́ torí wípé ẹ̀kọ́ ò kọlà ó ń tọ́jú pé o kì í níbẹ̀ ǹjọ́ náà kó wá dé kó wá pè é mo kàn mọ́ máa fẹ́ ṣẹ́ kí ẹ ni mo ṣe kí ẹ níbẹ̀ yẹn tó bá dọ́wọ́ èèyàn jọ́ mi ó ṣe é ṣe ká wojú ara wa gbé léyìí ìgbà tó jẹ́ tó tún gbọ́ ojú mu díẹ̀ ju ohun tí Funke Akindele wá ṣe níbi tó ṣe fi Abraham ẹ̀yàn tó ìtàìtà tó ti fi pa ní gbangba wálíà nígbà tí wọ́n ṣe the return of Arezzo tí wọ́n ṣe premiere lọ́wọ́ kó ní ìgbà ìlọ tó ti sáà yìí nígbà tó di gbàmí ìgbà bá nìkan mi gbọ́ a ó jẹ́ kẹ́ ẹ gbọ́ a ó sì máa kàn sí ní ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́sí bọ̀ wá ó dàbọ̀.